birthday to you Liam ọmọ Mohbad ọlọ́ba. tí ẹ ò bá gbàgbé tí ẹ bá rántí tí ẹ ò bá gbàgbé Mohbad jẹ́ akọrin ṣèwọ́ṣèwọ́ kan tó kú ní ọdún tó kọjá. òkú rẹ̀ sì jẹ́ ohun tó dá rògbòdìyàn sílẹ̀ ní ilẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà nítorí wípé ògo ọmọ yìí ṣẹ̀ṣẹ̀ ń tàn bọ̀ ní kó tó pàdé ikú òjijì. Mohbad kòkòrò jẹ́ ká gbádùn obì tó gbó káká mọ́. ilẹ̀ ń jẹ́ nìyàn wọ́n sì ní dídùn ní ìrántí olódodo. Mohbad ti gbìyànjú ó ti sọ ohun tó lè ṣe nínú ayé ó sì ti bí ọmọkùnrin kan ṣoṣo sílẹ̀ tí à ń pè ní Liam. òní gangan ni Liam pé ọmọ ọdún kan. Happy birthday to you. òjòjò kì í ṣọwọ́ kó má lè nájà kòkòkò lára ọ̀tá le. ọmọ aráyé ò ní gbọ̀hùn lẹ́nu rẹ̀ ò sì ní kọjú kù. máa pẹ́ bí pẹ́pẹ́ ti ń pẹ́. ó sì ní kú ní kékeré. ògòdè ẹ̀mí pé kò ní jẹ́ tiẹ̀. nítorí pé ní gbogbo ìgbà tí n bá ti rántí Mohbad alọ́ba omi ojú máa ń jábọ́ lójú mi wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ ní ìwé pé àsìkò tí Mohbad ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa jọrọ̀ ní ikú mú ẹ̀mí rẹ̀ lọ ní ayé dá ẹ̀mí rẹ̀ légbodò. ẹni pagúnugún kì í kádó ẹni pàgàlàmọ̀gbò kì í pọ́sù ẹni tó bá ṣerú eléyìí ó kú Ọlọ́run. gbogbo ìwọ tó bá rí fídíò yìí kọ́mẹ́ǹtì happy birthday fún ọmọ yìí ẹ jẹ́ ká kí i nítorí pé bàbá rẹ̀ ò sí láyé ẹ jẹ́ kí gbogbo wa rọ̀gbà yé ọmọ yìí káká ṣe bàbá fún nítorí pé Ọlọ́run sọ wípé òun yóò ṣe bàbá fáláìní bàbá. gbogbo àgbáyé ní ń wo Liam lójú báyìí nítorí pé ọmọ àgbáyé ni Liam o. kété tí bàbá rẹ̀ ti jáde láyé ni gbogbo àgbáyé ti gbárùkù ti ọmọ yìí wípé ibi tí ọmọ yìí máa dé á débẹ̀ pẹ̀lú ìrọ̀rùn níbi tí bàbá rẹ̀ ò dé láyé ọmọ yìí á débẹ̀ á sì kọjá rẹ̀ lọ. happy birthday to you Liam alọ́ba. máa dàgbà nínú ọgbọ́n máa dàgbà nínú ìmọ̀ máa dàgbà nínú òye kó sì máa gbé nínú àlàáfíà àti balẹ̀ ọkàn lágbára Elédùà. ò ní kánjú kù ò ní kú ní kékeré lágbára Ọlọ́run. nígbà tó o bá máa ṣohun rere ò ní ṣubú dẹrù ògónú. ẹ̀yin olólùfẹ́ Mohbad ọlọ́ba àti ẹ̀yin olólùfẹ́ ọmọ yìí ẹ kọ́mẹ̀ntì kẹ́ ẹ ṣí àkẹsẹ̀ láìkì fídíò yìí ẹ ṣé.